hallelujah, ògo ni fún orúkọ Olúwa. Ètò bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run tí ọ̀sẹ̀ yìí lógorí afẹ́fẹ́. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká yin orúkọ Olúwa. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyìn tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyìn tó. Amen. Ẹ jẹ́ ká gbé Bíbélì wa ká wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run èyí tó ní fún wa ní ọ̀sẹ̀ yìí. Jeremáyà orí 23 ẹsẹ̀ 3. Ó ní ké pè mí, èmi ó sì dá ọ lóhùn, èmi ó sì fi ohun títóbi àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run nìyí fún wa, fún ìrìn àjò wa tọ̀sẹ̀ yìí. Àkórí àdúrà wa ni mo pè ní kíké pe Olúwa, kíké pe Olúwa. A rí pé nínú ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run fúnra rẹ̀ ló sọ fún wa, ó ní ké pè mí. Ó túmọ̀ sí wípé àdúrà ó jẹ́ ọ̀nà láti bá Ọlọ́run sọ̀rọ̀. Àdúrà jẹ́ ọ̀nà tá a lè bá Ọlọ́run sọ̀rọ̀ lórí gbogbo ìlàkọjá wa, lórí ohun gbogbo èyí tá a fẹ́, tá a nílò, tá a fẹ́ kí Ọlọ́run kó ṣe nínú ìrìn àjò wa, bá a ti ń lọ lọ́sẹ̀ yìí, bá a ti ń lọ lóṣù yìí, tàbí bá a ti ń lọ lópin ọdún yìí. Ohun tó dára ó ń fẹ́ àdúrà, èyí tó kù díẹ̀ káàtó ó ń fẹ́ àdúrà. Ìgbéyàwó wa nílò àdúrà, ayé àwọn ọkọ àti aya wa nílò àdúrà, ayé àwọn ọmọ wa nílò àdúrà, iṣẹ́ tá a yàn láàyò gan ó nílò àdúrà, ẹ̀kọ́ àwọn ọmọ wa nílò àdúrà. Gbogbo ohunkóhun èyí tó wù ká ṣe láyé, gbogbo rẹ̀ ló nílò àdúrà. Kò sì sí tó kéré jù tí a kò lè fi sínú àdúrà níwájú Ọlọ́run. Torí ẹ̀ ni Ọlọ́run sì sọ fún wa wípé ké pè mí. Mo fẹ́ ká wo ọ̀rọ̀ Ọlọ́run yìí ní ìpele mẹ́ta. Ìpele àkọ́kọ́, ó ní ké pè mí. Ẹ jẹ́ ká wò fún àpẹẹrẹ. Tí ààrẹ orílẹ̀-èdè kan bá fún wa ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ tó ní pè mí o, make sure pé o pè mí. Mo mọ̀ wípé inú wa ti máa dùn. Èmi àtẹ̀yìn á ti máa rò ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá ó ti ẹ̀ béèrè ní ọwọ́ rẹ̀, bóyá nípa ara wa, bóyá nípa ọkọ tàbí aya wa, bóyá nípa àwọn ọmọ wa, bóyá tí ẹ̀ ní àwọn ọmọ wa èyí tá a fẹ́ kí wọ́n fi sí ipò kan tàbí òmíì, àbí àwa gan náà là ń retí láti rí ipò rere láti gbámú, tàbí a tilẹ̀ ní owó, nílò owó fún okòwò wa ni, á ti máa ronú àwọn nǹkan tá ó béèrè lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ọba àwọn ọba, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, tó ní ohun gbogbo lódùlódù, òun ló fún wa ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ tó wípé ká ké pè òun. Kò sí ohun tí Ọlọ́run wa ò lè ṣe. Arínúróde, olùmọ̀ràn ọkàn ni. Òun ló mọ ohun tó wà ní ìbámu pẹ̀lú ayé wa. Ẹ jẹ́ ká ké pè bá a ti ń lọ nínú ìrìn àjò wa lọ́sẹ̀ yìí. Ó dá mi lójú wípé Ọlọ́run yóò dá wa lóhùn níbi ààyè ńlá. Ìpele kejì, ó ní èmi ó sì dá ọ lóhùn. Òótọ́ ni, ọ̀rọ̀ Ọlọ́run sì ní pẹ̀lú. Ó ní òun yóò dá wa lóhùn. Bẹ́ẹ̀ ni, lọ́pọ̀ ìgbà tí Ọlọ́run bá dá wa lóhùn, àwọn àdúrà wa, ẹlòmíì nínú wa tún máa bínú wípé Ọlọ́run ò tí gbọ́ àdúrà òun. Bẹ́ẹ̀ sì ni ọ̀nà mẹ́ta ni Ọlọ́run máa ń gbà láti dáhùn àdúrà. Tá a bá gbàdúrà tó wà nínú ìfẹ́ Ọlọ́run fún ayé wa, tó wà nínú ètò rẹ̀ fún ayé wa láti ṣe ní kíákíá, Ọlọ́run máa sọ fún wa wípé bẹ́ẹ̀ ni mo ti ṣe. Ìyẹn ni wípé ó wà ní inú ètò Ọlọ́run láti ṣe nínú ayé wa. Irú ẹ̀ testimony tètè máa ń tẹ̀lé ní kíákíá. Ọ̀nà kejì tí Ọlọ́run máa ń gbà láti dáhùn àdúrà, Ọlọ́run lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Tó bá sì sọ pé bẹ́ẹ̀ kọ́, ìyẹn ni wípé ohun tá à ń béèrè yẹn kò tiẹ̀ sí nínú ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ohun tá à ń béèrè yẹn kò tiẹ̀ sí nínú ètò èyí tí Ọlọ́run ní fún ayé wa. Torí ẹ̀ ni Ọlọ́run sì sọ pé bẹ́ẹ̀ kọ́. Nítorí tí Ọlọ́run bá lè lọ dá wa lóhùn pẹ̀rẹ́ irú àdúrà bẹ́ẹ̀, ó máa dá ìrìn àjò ayé wa rú. Ó tiẹ̀ ṣeéṣe kó gé ẹ̀mí wa légbodò. Ọlọ́run ò sì fẹ́ rú ẹ̀ fún wa. A yà sọ fún wa pé bẹ́ẹ̀ kọ́. Ọ̀nà kẹta tí Ọlọ́run máa ń gbà láti dáhùn àdúrà wa, òun náà ni pé dúró. Tó bá sọ fún wa wípé ká dúró, a jẹ́ wípé tá a sì ń béèrè yẹn náà ó wà nínú ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ṣùgbọ́n kò kàn tí ì tó àsìkò láti wá sí ìmúṣẹ ni. A ní láti dúró di àkókò ìmúṣẹ rẹ̀. Torí ẹ̀ ni Ọlọ́run sì sọ fún wa wípé dúró. Ará nínú Olúwa, nígbà tí a bá ti gbàdúrà, tá a bá gbọ́ gbólóhùn kan tàbí méjì nínú mẹ́ta tí mo sọ yìí, ẹ jẹ́ kó yé wa wípé Ọlọ́run sì dáhùn àdúrà wa náà ni. So ìpele kẹta nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a kà, ó ní èmi ó sì fi ohun títóbi àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀. Ohun títóbi àti alágbára tí èmi àti ẹ̀yin kò mọ̀ nípa ayé wa. Ẹ jẹ́ kí n sọ gbólóhùn kan fún wa. Ihun tá a mọ̀ nípa ayé wa, tá a mọ̀ nípa iṣẹ́ wa, tá a mọ̀ nípa ìdílé wa, ó kéré gan nínú ohun tí Ọlọ́run ní, nínú ohun tí Ọlọ́run ní fún ayé wa.
ìgbàgbọ́ wa ohun gangan ni kọ́kọ́rọ́ ètò sí ohun ńlá àti alágbára tí àwa kò mọ̀ nípa ara wa tí Ọlọ́run sì ní ìpamọ́ fún wa. Nígbà tá a bá fi ìgbàgbọ́ gba àdúrà wa sí Ọlọ́run, tá a sì gbàgbọ́ wípé Ọlọ́run ti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa, nígbà náà ni Ọlọ́run yóò wá máa ṣí wa lójú ẹ̀mí láti rí àwọn ohun ńlá àti alágbára tí a kò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbùkún ètò ti farasin tí Ọlọ́run ní ìpamọ́ fún wa, ọ̀nà ìgbésẹ̀ tí a lè gbé tí àwọn ìbùkún wọ̀nyí lè tó wa lọ́wọ́, Ọlọ́run á sì ṣí wa lójú láti mọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn àṣírí tó farasin nípa ìrìn àjò ayé wa, èyí tó yẹ kémi àti ẹ̀yin mọ̀ káyé wa gan lè tẹ̀síwájú, Ọlọ́run á wá ṣí wa lójú. Bóyá iṣẹ́ tá a ti ẹ̀yàn láàyò tá à ń ṣe, bóyá kì í ṣe iṣẹ́ tí Ọlọ́run ní fún èmi àti ẹ̀yin láti ṣe, òun kọ́ là ń ṣe, Ọlọ́run á sì ṣí wa lójú, á fi hàn wá ìpele ibi tó yẹ kí a dojú àdúrà wa kọ àbí ìgbésẹ̀ èyí tó yẹ ká gbé ká lè mú ìpinnu Ọlọ́run fún ayé wa ṣẹ. Ará nínú Olúwa, bá a ṣe ń lọ nínú ìrìn àjò wa lọ́sẹ̀ yìí, orí ọ̀fẹ́ tá a fi ké pe Ọlọ́run tí yóò fi dá wa lóhùn, tí yóò sì fi ohun títóbi àti alágbára hàn wá tí àwa kò mọ̀ nípa ayé wa, nípa iṣẹ́ wa, nípa ìdílé wa. Mo gbàdúrà Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ jẹ́ ká lọ gbàdúrà, ẹ jẹ́ ká porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Ọlọ́run, mo gbé ọ ga nítorí pé bí mo ṣe ń pè ọ́ lọ́sẹ̀ yìí lórí ọ̀rọ̀ ayé mi, nítorí pé ìwọ Ọlọ́run ó dá mi lóhùn. Bí mo ṣe ń pè ọ́ lórí iṣẹ́ mi, lórí ìdílé mi, nítorí pé ìwọ Ọlọ́run ó dá mi lóhùn, nítorí pé àdúrà mi ò ní padà sí mi láyà. Ọlọ́run mo yìn ọ́, ó yẹ ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run alágbára, mo gbé ọ ga nítorí pé àdúrà mi ò ní padà sí mi láyà. Bó ṣe ń pè ọ́ lórí ayé mi, lórí ayé ọkọ àti tàwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, nítorí pé ìwọ Ọlọ́run ó dá mi lóhùn lọ́sẹ̀ yìí. Ọlọ́run mo yìn ọ́, Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, ẹ̀ṣẹ̀ wo ló wà nínú ayé mi tí ò ní jẹ́ kó ṣí mi lójú láti lè rí ohun ńlá àti alágbára tí mi ò mọ̀ nípa ayé mi, tí mi ò mọ̀ nípa ìgbéyàwó mi, tí mi ò mọ̀ nípa ìdílé mi. Ọlọ́run jàre dáríjì mí, ó yẹ ẹ jẹ́ á sọ dàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi, lọ́wọ́ ọkọ àti tàwọn ọmọ mi tí ò ní jẹ́ ó ṣí wa lójú láti mọ ohun ńlá àti alágbára tí àwa kò mọ̀ nípa ayé wa, nípa iṣẹ́ wa, nípa ẹ̀kọ́ wa. Ọlọ́run jàre, Olúwa dárí rẹ̀ jì wá, dáríjì wá, dáríjì wá. Bẹ́ẹ̀ ni kó rí. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run wípé ké pè mí. Ẹ jẹ́ á sọ fún Olúwa, Olúwa bí mo ṣe ń pè ọ́ lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, lórí ayé mi, lórí ayé ọkọ mi, lórí ayé aya mi, lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ ọwọ́ mi, níbi òwò mi, Ọlọ́run dá mi lóhùn níbi àyè ńlá. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, bí mo ṣe ń ké pè ọ́ lọ́sẹ̀ yìí lórí ayé mi, lórí ayé ọkọ àti tàwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí iṣẹ́ ọkọ mi, lórí iṣẹ́ àwọn ọmọ mi, lórí ẹ̀kọ́ wọn, lórí ìgbéyàwó wa, Ọlọ́run dá wa lóhùn níbi àyè ńlá. Ẹ̀mí mímọ́ dá wa lóhùn níbi àyè ńlá. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run kó gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ó ní èmi ó dá ọ lóhùn, èmi ó dá ọ lóhùn. Ẹ jẹ́ á sọ fún Olúwa, Olúwa lọ́sẹ̀ yìí, orí ọ̀fẹ́ tí màá fi gbàdúrà tó bá ìfẹ́ rẹ mu fún ayé mi, tí màá fi tètè rí ìdáhùn àdúrà mi ní kíákíá, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún mi. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, orí ọ̀fẹ́ láti gbàdúrà ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ fún ayé mi, ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ fún ayé ọkọ àti tàwọn ọmọ mi, ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ lórí iṣẹ́ wa. Ayérayé lọ́sẹ̀ ká lè rí ìdáhùn kíákíá gbà. Ọlọ́run jàre yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ̀mí mímọ́ yọ̀ǹda rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa mo nílò ìgbàgbọ́, ìgbàgbọ́ èyí tí ń ṣe kọ́kọ́rọ́ láti ṣílẹ̀kùn ohun ńlá àti alágbára tí mi ò mọ̀ nípa ara mi. Ẹ jẹ́ á porúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. Ọlọ́run mo béèrè fún ìgbàgbọ́ ààyè ètò ṣílẹ̀kùn ohun títóbi àti alágbára tí mi ò mọ̀ nípa ayé mi, tí mi ò mọ̀ nípa ìgbéyàwó mi, tí mi ò mọ̀ nípa iṣẹ́ mi. Ọlọ́run jàre yọ̀ǹda rẹ̀ fún mi. Ó yẹ ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ìgbàgbọ́ tí mo nílò láti mọ ohun títóbi àti alágbára nípa ara mi èyí tí mi ò mọ̀, Ọlọ́run jàre yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ̀mí mímọ́ yọ̀ǹda rẹ̀ fún mi. Ayérayé yọ̀ǹda rẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ló máa rí. Ọlọ́run kó gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Jẹ́ n gbàdúrà fún ọ orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run gbọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa. Ìwọ ló ní ká ké pè ọ́, ó ló dá wa lóhùn, ó sì fi ohun ńlá àti alágbára hàn wá tí àwa kò mọ̀. Ọlọ́run jàre bí a ṣe ń pè ọ́ nínú ìrìn àjò wa lọ́sẹ̀ yìí, lórí ayé wa, lórí ìgbéyàwó wa, lórí iṣẹ́ wa, lórí òwò wa, lórí ayé àwọn ọmọ wa, lórí ayé ọkọ wa, lórí àwọn aya,
lórúkọ Jésù. Ọlọ́run dá wa lóhùn níbi ààyè ńlá. Ọlọ́run dá wa lóhùn àwọn àṣírí tó farasin èyí tó yẹ ká mọ̀ káyé wa kó tẹ̀síwájú lọ́sẹ̀ yìí. Ọlọ́run fi hàn wá, Ọlọ́run fi hàn wá bá a ṣe ń ké pè ọ́. Ọlọ́run fi hàn wá bẹ́ẹ̀ ló máa rí. Ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ ni kó rí lọ́sẹ̀ fún wa ní ẹ̀rí rere láti jẹ́. Ọlọ́run ó ṣe nítorí pé o ti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa. Adarí ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run gbọ́ àdúrà wa. Jésù Olúwa wa. Àmín.